odije ogbadun duoma o bere ogbadun bere ma nitori pe wa yi ti de lagodo olo Olúwo ni Ọlọ́run kan fún wa ní fún. Ọ̀rẹ́ nìkan kan ṣàlàyé fún.
wa Muhammad sallallahu alaihi wasallam ninu omo te bi ababa wo ni o si ni si laye omo ti e bi tolorun fun yin ni bi e lo omo bi ninu omo yin yo alayhi salatu wassalam woni lo ba de so mo wo ti so pada se o ke se pe in tin pa ai le kodun olohun lo bi basira ha olohun lo fi asire ni kaluku si te si aye ninu omo eyi mi o wa le ko olohun ni te ba ti bere oro ti mo ti te pari e allah allah olohun elomi si ni won ti agbara lo ni o go be ba so pe ba ile o se si o ko le ba se allah akbar amata ba ni pe boya ijaja ologbon wo ni lagbara ati ja to ba do gun ogun e lo yi to lagbara ni o gija ologbon allah akbar ko si nu ile ko kan ti o si omo to ba pe ile ja ro ologbon ni ko meji bele kan allah akbar iyi to ba lebe ati ja e gbe to leni to ba gbo ni meja ori ko ni be lapala ama yi to ba ye ko ki ohun o gbanu ni bo ba le dogo dogun yo ma wa leni je eh o ba dogo dogun e wo lo ba